Ìyá àgbà, olùkọ́ mi fún mi ní iṣẹ́ àmúrelé pé ká kọ ọjọ́ àti oṣù ní èdè Yorùbá. Ṣé lè ràn mí lọ́wọ́? Mo lè ràn ẹ́ lọ́wọ́. Lọ mú ìwé àti ìkọ̀wé ẹ̀. Tá a bá ti ń sọ, a máa kọ sílẹ̀. Mo ń bọ̀. Dé o. Nínú ọjọ́ ti èdè Gẹ̀ẹ́sì, ọjọ́ mélòó ló wà nínú? Ọjọ́ méje. Ọjọ́ méje. Ọjọ́ méje. Ọjọ́ méje náà ló wà nínú ti èdè Yorùbá. Ọjọ́ méje náà ló wà. Ọjọ́ wo ni ọjọ́ àkọ́kọ́ nínú ọ̀sẹ̀? Ọjọ́ Sunday. Ọjọ́ Sunday. Ìyá kọ sílẹ̀. Mo ti kọ. Ọjọ́ Sunday yẹn, ọjọ́ Àìkú ni Yorùbá máa ń pè é. Ọjọ́ Àìkú, kí ni mo pè é? Ọjọ Àìkú. Ọjọ́ Àìkú. Ọjọ́ Àìkú. Ọjọ́ wo ló tẹ̀lé? Ọjọ́ Monday. Ọjọ́ Monday. Ọjọ́ Ajé ni Yorùbá ń pè é. Ọjọ́ Ajé. Ọjọ́ Ajé. Ọjọ́ Ajé. Ọjọ́ Ajé. Lẹ́yìn ọjọ́ Ajé, ọjọ́ wo ló tún kù? Ọjọ́ Tuesday. Ọjọ́ Tuesday. Yorùbá máa ń pè ní ọjọ́ Ìṣẹ́gun. Ọjọ́ Ìṣẹ́gun. Ọjọ́ Ìṣẹ́gun. Ọjọ́ Ìṣẹ́gun. Lẹ́yìn ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ wo ló tún kàn? Ọjọ́ Wednesday. Ọjọ́ Wednesday. Ọjọ́rú ni Yorùbá ń pè ọjọ́ Wednesday. Ọjọ́rú. Ọjọ́rú. Lẹ́yìn ọjọ́rú, ọjọ́ wo ló tún kàn? Ọjọ́ Thursday. Ọjọ́ Thursday. Ọjọ́bọ̀. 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 Lẹ́yìn rẹ̀ ńkọ́? Ọjọ́ Friday. Ọjọ́ Friday. Ọjọ́ Ẹtì. Ọjọ́ Ẹtì. Ọjọ́ Ẹtì. Ọjọ́ Ẹtì. Ọjọ́ wo ló wá parí ọ̀sẹ̀ yẹn? Ọjọ́ Sátidé. Ọjọ́ Sátidé. Ọjọ́ Àbámẹ́ta. Ọjọ́ Àbámẹ́ta. Ṣé mo sọ fún ẹ pọ́jọ́ méje náà ní Yorùbá ní? Bẹ́ẹ̀ni. Àìkú. Àìkú. Ajé. Ajé. Ìṣẹ́gun. Ìṣẹ́gun. Ọjọ́rú. Ọjọ́rú. Ọjọ́bọ̀. Ọjọ́bọ̀. Ẹtì. Ẹtì. Àbámẹ́ta. Àbámẹ́ta. Ó sì lórí kan tá a máa ń kọ nígbà yẹn o, láti rántí ọjọ́ tó wà nínú ọ̀sẹ̀. Ṣé kí n kọ́ ẹ? Bẹ́ẹ̀ni, ẹ kọ́ mi. Ọjọ́ méje ló wà láyé. Wàá máa kọ́ tẹ̀lé. Ọjọ́ méje ló wà láyé. Ọjọ́ méje ló wà láyé. Ọjọ́ méje ló wà láyé. Àìkú, Ajé, Ìṣẹ́gun. Àìkú, Ajé, Ìṣẹ́gun. Ọjọ́rú, Ọjọ́bọ̀. Ọjọ́rú, Ọjọ́bọ̀. Ẹtì, Àbámẹ́ta. Ẹtì, Àbámẹ́ta. Ọjọ́ méje ló wà láyé. Ọjọ́ méje ló wà láyé. Àìkú, Ajé, Ìṣẹ́gun. Àìkú, Ajé, Ìṣẹ́gun. Ọjọ́rú, Ọjọ́bọ̀. Ọjọ́rú, Ọjọ́bọ̀. Ẹtì, Àbámẹ́ta. Ẹtì, Àbámẹ́ta. Ṣé o lè gbìyànjú ẹ̀? Máa ń gbìyànjú. Ó yá. Ọjọ́ méje ló wà láyé. Àìkú, Ajé, Ìṣẹ́gun. Ọjọ́rú, Ọjọ́bọ̀. Ẹtì, Àbámẹ́ta. Jẹ́ ká jọ kọ́ papọ̀ báyìí. Ọjọ́ méje ló wà láyé. Àìkú, Ajé, Ìṣẹ́gun. Ọjọ́rú, Ọjọ́bọ̀. Ẹtì, Àbámẹ́ta. Bí àìbọ̀ nìkan dákọ́. Ọjọ́ méje ló wà láyé. Àìkú, Ajé, Ìṣẹ́gun. Ọjọ́rú, Ọjọ́bọ̀. Ẹtì, Ó yá Àbámẹ́ta. pàtẹ́wọ́ fúnra rẹ̀.